Ẹgbẹ́ Akanni Ramoni àti K1D Ultimate tagogo lóní classical Fuji nínú àwọn méjèèjì. Lánàá ni mo lọ rí àti bá bàbá wa pàdé nígbà tí mo ń go through Facebook page mi. Lánàá ni mo rí Akanni Ramoni. Ẹ̀rú bà mí torí pé wọ́n kọni gẹ́lẹ́ bíi K1D Ultimate. Ẹ ló wá mú mi bèrè pé tagogo lóní style classical Fuji K1D Ultimate lónìí ni àbí Akanni. Mo ti fọ ọmọ fọ́kọ, ó ti ju òmìnira, ó ti fún wa sí. Akọkọ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ jẹ gbádùn bàbá wa Akanni Ramoni ká tẹ̀lé mọ́ kí ni mo ti ẹ̀ sọ nípa bàbá gan. Ẹ jẹ́ alájì gbádùn Akanni Ramoni ní fẹ́rẹ̀ jù. Mo wá pín onímọ̀ àdúrà báyọ̀ wo lè fọ́rẹ́ bá wọn. Ẹ̀yà bá láwọn lè mi kàn fani. Omi bá lù mí kó wá mi, torí kọ́ lára àgbà ni ó. Wà á yàgò mi rájú á, ó mi rájú. K1D Ultimate ká nú dá lùbọ̀lẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ ká tó àwọ̀ gan ta ló ti ẹ̀ mọ́ classic àkọjọ àti pété alólórin gan nínú àwọn méjèèjì. Yébà Ajadi kọ lórúkọ mi. Ọ̀rẹ́ ọkọ ẹni ló yẹ fọ́mọbìnrin ó jẹ́. Ṣọ̀rẹ́ ọkọ rẹ níbi tarẹ, ṣèyàwó rẹ dáadáa. Níbi táyà fi rí. Àjìká ẹgbẹ́ òun ọkọ bá kí n jẹ́ o, ìyàwó ògbọ́dọ̀ sí é. Ọjọ́ ọkọ rẹ dáadáa. Ojú aláàlú, ó ní ìwọ náà, pàdé ìwọ aláàlú bá rí ìwọ. Màlí bẹ́ẹ̀ ni. Kí ló ní ìṣàdúrà àbí Akanni Ramoni. Ebà ó dọjọ́ mi, ó tún dọjọ́ rẹ. Thank you.
I don't know.